Igi àdùbí ọmọ ọlọ́jọ́ ìbí ńlẹ́ o, ọmọ alágbẹ̀dẹ ní sọ́pẹ̀lẹ̀ oníṣẹ́kà sí nǹkan, Oríyọmí ọmọ awórin tún rírọ, ó kó àṣeyẹ òní o. Ifá tó kẹ́ olúwa fún mi láyọ̀, ọmọ tó jáfáfá kọjá kí ńlá. Happy birthday to you Ọpẹ́yẹmí, ń gbọ́ sí ọpẹ́yẹ olúwa àbí kò yẹ. Èdùmàrè tó dá ọ sí dòní àti wá àti mọ̀lẹ́bí rẹ. Èyí wù mí o, nínú oṣù kan náà ni a bí ọ bí màmá àti àbúrò rẹ. Ọba àrà ni adániwáyé, ẹ ò rí bó ti ṣe ohun gbogbo. Màmá rẹ̀ ṣọjọ́ ìbí lóṣù yìí, ìwọ náà ṣe, àbúrò rẹ̀ tún ṣe. Èdùmàrè tó ṣe yìí yóò jẹ́ kẹ́ ẹ tún ṣe tẹ̀mí. Ọlọ́ládé Ifádára Olúfúnmiláyọ̀ kú ọdún o. Ọjọ́ náà rèé bí àná tó dáyé, táyé ń kí yèyé rẹ̀ kú ewu. Àtẹnirẹ àtòṣìkà níbà nígbàrògbó yẹ̀wò. Ọ̀tá ti pàdánù nígbà àkọ́kọ́ tọ́lá bojú bímọ rẹ̀ sáyé. Ọlọ́ládé tún dáyé tán, ẹni bí tún sáré wá wojú ọmọ. Ọpẹ́ ni f'Èdùmàrè kó o tún wà láàyè. Igi ọdún ti rúwé o, Ifá tó kẹ́mi o ò ní kú mọ́. Ẹ wo àwọn ọmọ ọlọ́jọ́ ìbí tí wọ́n wẹ̀ wàrà tán, wọ́n rí bí màlẹ́kà ọba tó dá wa. Èdùmàrè ló mórí rẹ̀ káàyà ògún dẹ̀yìn. Ọ̀rẹ́ ojúlùmọ̀ kábà Abọ́sẹ̀dé dúpẹ́ kò láì fi nínú rárá, kí gbogbo wa wúre ẹ̀mí gígùn fún, kójú ó máa rọ́dún, kí wọ́n lo gba ọdún, èyí funfun ni kí wọ́n fi ṣe. Gbogbo yín pátá kí ẹ dàgbàdàgbà kí ẹ fọ̀pá rìn. Ọdọọdún ni láǹso lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan wà ní ilé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Ajé ìké tún ṣe, bá a ti sọdún ní a ó tún ṣe tẹ̀mí níre. Ifá tó kẹ́ àti Ifádára, ẹ ò máa gbọ́ bí babaláwo mi ti ń ṣẹnu wẹ́rẹ́wẹ́rẹ́ pé fá. Ó ní àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù làwọn àṣoṣùmọ́ṣù. Ifá ṣọdún ọdún nìtàn, wọ́n ní kò ní ṣe tẹ̀mí tọmọtọmọ. Ifá gbọ́ ó rí wọn. Ó ní àṣọdúnmọ́dún kan kì í pọdún jẹ, bẹ́ẹ̀ làṣoṣùmọ́ṣù kan kì í pọdún jẹ. Ó lódòdé àkàlàmàgbò oko kì í pọdún ẹṣẹ́ oko jẹ. Ifá tó kẹ́ àti Ifádára àti ìyá yín Abọ́sẹ̀dé, ẹ ó ṣe o, ẹ ó ṣe tẹ̀mí o. Ẹ̀yin lọmọ wá adáko mẹ́kùn, ọmọ olówù ìjì lásà ọkọ̀ ọmọ ajíbe pé ṣeré, ọmọ olórí mojú ọlọ́jọ́ ìjà ọmọ gbẹ́gàn dẹ, ọmọ àjànà olúgbó rẹ̀ lú, ó kàn bìtì lásà ó ṣọmọ jagun lú ẹrú, ó ṣèròkòdó gàràgàdà, ọmọ kìjì lọ́bùúgbó, ọmọ ògèrè olúpàkálà, ọmọ agbénimádẹ́yìn, ọmọ búrogún là á ṣẹ̀ṣọ́, ṣìwọ̀ṣìwọ̀ là á ṣòwò, báwo ní nǹkan àgbà bí ọ̀lẹ là á rí, ọmọ adáṣọ tọ́lẹ̀ ò lè gbé, ọ̀lẹ lè gbé kò lè rówó rà. Ẹ̀yin lọmọ wá olóko ọkùn, Olúfúnmiláyọ̀ junior àti Olúfúnmiláyọ̀ senior. Màmá yín Abọ́sẹ̀dé ẹ̀gbọ́n mi dáadáa ni ó pọmọ alágbẹ̀dẹ kó kọrin ewì kí yín o. Lèmi náà bá ń pé happy birthday to you, you've survived another year, although you are older, it's better than the alternative. Congratulations to both of you, long life and prosperity. Ìgbà ọdún kan ni láṣẹ Èdùmàrè.